Baba, basi wani nino mejila. Buti ukore, julase wa mbesa. Bese, kwa wero jo, nile jo. Ah, ero mako baba. Adupe lo wolo. Isole no ti wa nbe ma se kini mo wo ko nbe mo fe lomi be ogbon wo le tin se te fin raye igbesi bigbe son ti pi se si ija laarin awon osise ninu ile ijosi olorun lakoko no nbi ta pare esi lo ninu sina ayo oyin lola loruko temi teku teku larada etimo eni alatalaya ta talenu atenu ataya bakan na igeleku tititi gba mi te tun ma ba emi ati alejo mi nla pade koni baje fun yin o ko si ni soa na la se ni mo oda baba wa ese oda thank you very much yes oluwa ti sina ayo kada ye kon ma tuwo se mo poruko nro ni oyinola oluwa sina ayo mi oruko amaro ni laye oyinola oluwa sina ayo mi sina ayo oyinola oyinola oluwa sina ayo mi oluwa ti sina ayo kada ye kan ma tuwo.